ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká forí korí. gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká fọwọ́kọ̀wọ́. lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o. Òmìnira la fẹ́. ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o. kéku lè ké bí eku. Kẹ́lẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́. olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀. Lórílẹ̀ wa o. ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. àló ti tó gẹ́ a ò ṣe mọ́. ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. a fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. a ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí ẹ kó ráńgà yín ẹ máa lọ. ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. bíbani ní nǹkan oko jẹ́ dídá ẹ̀mí àwọn àgbẹ̀. onílé mo kàlejò, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. mo kí wa kú dédé àsìkò yìí, àsìkò tẹ́yìn bá ṣáwà. mo kí wa àárọ̀ ní ọ̀sán ní ìrọ̀lẹ́ ní àbálẹ́. aláwìyé adébáyọ̀ sàbúrì ọmọ bàbá tíṣà alábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede. a mà tún dóde lónìí o. a tún ti gbé wá bí a ti ṣe máa ń gbé wá. ṣé ẹ mọ̀ pé ìdùnnú tiyín òun náà ni wàhálà tiwa. ẹ káàbọ̀ sórí ìkànnì bàbá gbàgede mọ̀ tẹlifíṣọ̀n PGI TV fẹ́yìn tẹ́ bá wò wá lórí YouTube. orúkọ wa tẹ́ mọ̀ wá sí lórí Facebook òun náà ni gbàgede mọ̀ with aláwìyé adébáyọ̀. orúkọ tẹ́ mọ̀ wá sí lórí Instagram ó ní gbàgede mọ̀ _22. ṣe láti Instagram àti Facebook ẹ sáà wo ibi tí wọ́n kọ fọ́lò sí kẹ́ ẹ fọ́lò wa. ẹ̀yin tẹ́ wá wò wá kedere lórí YouTube ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ bá wa tẹ̀ fẹ́ni tí ò bá ti tẹ̀ tẹ́lẹ̀. ẹ̀yin ẹ tiẹ̀ ṣe bẹ́ẹ̀ lénìí, ó ti pẹ́ tá a ti kọrin yìí sí ilé títẹ̀yìn náà ti ń gbọ́. àmọ́ ẹlòmíà wò pé sọ́n tó fẹ́ sọ kí n dìde bẹ́ẹ̀ yóò bá subscribe bó làwa ó ti rí ṣe. subscription yẹn gan ló san owó ọ̀yà tiwa. gbogbo àwọn mọ́tò lọ́gbà research subscription tẹ̀ subscribe yẹn olówó ọ̀yà tẹ̀ san fún wa. ó yẹ bá wa ṣe bẹ́ẹ̀ lénìí. ọlọ́run á ṣe dáadáa fún wa. mo dúpẹ́ lọ́dọ̀ olódùmarè ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó wà ní sánmọ̀ táṣẹ rẹ̀ sì múlẹ̀ nílẹ̀ méjèèjì. òun ló ń gbàdúrà wa, òun náà ló tún fìyà jẹ ẹni báṣẹ. àbí ọlọ́run kó má fìyà jẹ wá o. mo dúpẹ́ pé ó fún mi lójú, ó fún mi létí, ó fún mi lórí, ó fún mi lẹ́nu, ó fún mi gbogbo ẹ̀ rárá. ó pé torí ipò fẹ́yìn náà lójú kẹ́ máa fi rí mi lẹ́ṣẹ́ rí mi ní kedere. ẹ dúpẹ́ fọlọ́run Elédùmarè. mo wá fàsìkò yìí bí ọlọ́run, àwọn fans mi kan wà tí wọ́n jẹ́ kí n mọ̀ páwọn nípèníjà ojú tí wọn ò ríran. mo fi àsìkò yìí bí ọlọ́run pé gbogbo ẹnikẹ́ni tó nípèníjà ojú, ẹni tó nífẹ̀ẹ́ mi ni àbẹ́ni tí ò nífẹ̀ẹ́ mi, àbí pèníjà kí pèníjà tó ní kálukú bá ní, ọlọ́run bá wa bí àbùkátà wa látòní lọ. ọlọ́run má ṣàjò orí bẹ́ẹ̀. tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹ jẹ́ àjọjẹ gbádùn ètò tá a tún gbé wá lónìí. kọ́ńpọ́kì ètò ní o tí n bá sọ pé inú mi dùn, irọ́ tó tóbi ni.
ìbànújẹ́ tó tóbi oní tí mo rí tí mo tún gbé wá, ọlọ́run má bà wá nínú jẹ́. Ẹ bá wa pè àwọn olóṣèlú wa, ẹ pè àwọn àgbààgbà, ẹ bá wa pè wọ́n káwọn náà bọ́ síbí. Bí wọn ò bá wá wá, ẹ bá wa ṣíà fídíò yìí dọ́dọ̀ wọn. Bóyá ọlọ́run á jẹ́ ní kí wọ́n rí, kí wọ́n gbọ́, káwọn náà ti ẹ̀ ronú pìwàdà pé ṣé lóòótọ́ ṣèlú là ń ṣe yìí. Kí wọ́n bira wọn léèrè pé ṣé lóòótọ́, ṣé tá a bá déwájú ọlọ́run bá iṣẹ́ ọlọ́run ò ní bi wá léèrè. Tí kú títọ́mọdé ń kú tágbà ń kú, tẹ́ẹ̀sì lẹ́yìn ṣèjọba lé wa lórí, tẹ́ẹ̀tì ẹ̀ tún ríro. Ṣẹ́ẹ̀tẹ̀ rí tilẹ̀ Yorùbá yìí, ọlọ́run má fìyà méjì jẹ wá. Ìyà àkọ́kọ́ Fúlàní ṣe tiẹ̀. Ìyà ẹlẹ́ẹ̀kejì nípa àwọn tá a tún fi ṣe olórí ilẹ̀ Yorùbá, àwọn náà tún fílọ̀ kọ̀ọ̀sán, àwọn tí ẹ ríro. Tó ọlọ́run ó ṣàánú wa. Kì í ṣe níùsì mọ́, kò ṣe ìròyìn mọ́, kò ń ṣe ní ìròyìn mọ́ rárá, ìròyìn tuntun kọ́. In tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lánàá ní ṣọ́ọ̀ṣì kan tí wọ́n pè ní St. Francis Catholic Church Àwálùwà Ọ̀wọ̀ nílùú Oǹdó. St. Francis Catholic Church Àwálùwà nílùú Oǹdó. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ ó jẹ́ ohun tó bani nínú jẹ́ gan-an. Àwọn tí wọ́n gbé ìjọba Nàìjíríà dání, àwọn tí wọ́n ṣèjọba lé wa lórí, ẹ bá wa bi wọ́n pé irú ìròyìn báyìí bá ṣẹlẹ̀, níbo ni wọ́n máa ń gbójú síná? Ó jẹ́ pé dáadáa kan kì í ti sí ó nìjáde tiwa. Àbí kí ni ìbéèrè tí wọ́n ní ṣé Paul ló béèrè àbí ta ni tó ń sọ pé dáadáa wo ni àti sí ó nìwá bí? Ó jẹ́ pé Nàìjíríà ti wá yìí, àfi ká sá máa gbọ́ ròyìn aburú gbogbo ìgbà. Àwọn tó máa ń bú wa pé ẹ̀yin ò kí ń gbọ́ good news ìdá. And when good news does not happen, báwo la ṣe fẹ́ gbé? Ó dá ìdùnnú wo ló ti ṣẹlẹ̀ láti bí oṣù kọjá sóṣù yìí? Láti inú ọdún tó kọjá sọ́dún yìí, ó dìdùnnú mélòó tó ṣẹlẹ̀. Eré ìdárayá tí tún máa ń kó gbogbo wa pọ̀, ẹ sọ o. Èwo ló ṣẹlẹ̀ tó dùn wá nú o? À ń fìdí rẹmi bọ ní. Ẹ̀yin tẹ́ máa ń bú wa pé ẹ̀yin ò gbé ìròyìn tó dáa ń pa Nàìjíríà rí. Ìròyìn ta fẹ́ gbé tó dáadáa. Wọ́n pa lénìí, wọ́n pa lọ́la, wọ́n fẹ́ méèyàn ṣòfò, ogún èèyàn wọ́n ti gbé. Ṣé bí n tà gbọ́ látijọ́ yìí? Ojú òde tí àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí. Ó mà bà nínú jẹ́ o. Láìpẹ́ yìí la ṣe gbọ́ ti Deborah Samuel. Àbí bẹ́ẹ̀ kọ́? As if that was not enough. Àìmọye tá a ti gbọ́ bì lẹ́yìn tiẹ̀. Prelate Baptist Church tí wọ́n jí gbé tiẹ̀ náà wà ń bẹ̀. Ó yá àwọn ní ẹlẹ́ni tí wọ́n gbé nínú tírẹ́ẹ̀nì tó ń lọ Kaduna tí wọ́n ò tí ì tútù, ó sì ń gbóná lọ́wọ́. Eléyìí tó tún ṣẹlẹ̀ lọ́wọ́ yìí o. Kì í ṣe tuntun mọ́, gbogbo èèyàn ti gbọ́ ti di tọ́rọ́ fọ́kálé aṣọ ní ṣúgà. Bẹ́ẹ̀mi bá jẹ́ president tàbí mo wà nípò olórí kan Nàìjíríà yìí, mo fọlọ́run búra ẹ kọ́ déètì nílẹ̀ tó rà lè sọ lọ́la. Ọlọ́run máa kí ló ilé ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ti ẹ̀dẹ́pò kan lọ́la o, ṣùgbọ́n láyé tèmi èmi á resign. Ìtàgbọ́ yìí ti pọ̀ jù, ó ti bani nínú jẹ́ jù. Àwọn tó dẹ̀ ṣe lórí ilé wa lórí wọn ò ní tìjú, kò tì wọ́n lójú, kò bí wọ́n nú, kò mú fún wọn, wọn ò ríro. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni. Kò síbi tó ń kó lórí wa wà lánàá, ó yẹ kí wọ́n débẹ̀. Ká máa wà President Buhari ló fly dé yìí o. Akálàṣe OBC fáì kó rànyàn wá. Nobody. Gọ́fúnà náà tó wá, ìgbàwo náà tó dé. Kò ní yà wá lẹ́nu pé first time ministry. A gbọ́ pé Bọ́lá Tinubu náà lọ bẹ̀ o. Ó sì ti yé wa ìdí tán fi wá. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ ẹ sá máa wọ̀rí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kẹjá dọdé lu Ọ̀wọ̀. Káwọn tútọ́ pa ń bẹ̀ lánàá. Àwọn tá a gbọ́ ń bẹ̀ kọjá làákàyè ẹ̀dá. Wọ́n parí ìsìn gẹ́gẹ́ bí Sunday tó jẹ́jọ́ ìsinmi.
kìrìsìtẹ́nì à lọ ṣọ́ọ̀ṣì. wọ́n ṣetán ní Catholic Church àti mọ̀ pé àwọn Catholic Church as early as 7 a.m. wọ́n ti ṣe ìsìntàn máa ṣe. ẹlòmíì ó dà pé 3 services náà máa ń ní English, Yorùbá, Ìgbò àbí kankan ṣá tó bá jẹ́lẹ̀ Yorùbá o. by 7 a.m. wọ́n ti bẹ̀rẹ̀, by 8 9 wọ́n ti parí ẹ̀. wọ́n wà nínú chọ́ọ̀chì yẹn. àwọn kan dẹ̀ lórí láyà, ẹ̀dá ẹgbẹ́ yín, ẹ̀dá bíi ti yín, èèyàn bíi ti yín tó lẹ́mìí lára bíi ti yín, ẹ̀dẹ̀ lọ ju bọ́ǹbù sáàrin wọn. ìyẹn ò tún wá ràn, wọ́n tún wá ń kí àwọn tó bá rí mọ́lẹ̀ tó jẹ́ pé ẹ̀yin rè bọ́ǹbù tí ì pa yín, pàpàpàpà wọ́n yìnbọn pa wọ́n láì bẹ̀rù, láì sí àánú ọmọ ẹ̀dá lójú. ẹjọ́ ṣé ìlú la wà yìí? Is it a crime fún wa láti jẹ́ Nigerians? ṣé ká sọ pé ìbànújẹ́ ló jẹ́ ni bọ́lá ṣe dá wa sílùú yàbí kí ni ká pè é? ẹ jẹ́ àjọ délùú Ọ̀wọ̀ ń bọ̀. ariwo ẹkún ti sọ báyìí nílùú Ọ̀wọ̀ níbi tí a wà yìí, níbi tí àwọn kan tí wọ́n wá ṣe kọlù nílé ìjọsìn láàárọ̀ yìí, níbi tí wọ́n ti gba ẹ̀mí ọ̀pọ̀ èèyàn. bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì lè sọ ní pàtó iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, àmọ́ ọ̀pọ̀ èèyàn ló ti kún síbí níbi tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti wáyé, níbi tí àwọn èèyàn ti ń sọkún, wọ́n ti ń pọ̀ nírí ẹkún. ohun tí à ń rí ń bí yìí kò ṣeé fẹnu sọ. lára rẹ̀ a ò lè fi hàn yín, ṣùgbọ́n àwọn míì wà tó yẹ pé already happen. What happen? Kolukaluku ló máa ń ṣe ara ẹ̀. Everybody go there to correct. ẹ̀gbọ́n ẹjọ ṣe mọ tó happen bí láàárọ̀ yìí. Mi kò dé bá bá wọn ni. A lot of already happen. ẹ ṣàlàyé fún wa. A lot of already happen here. à ń gbọ́ yín. We can say àti mọ̀kàn ló ṣẹlẹ̀ bí àwọn Fúlàní ló tẹ̀ wọlé àmì gbogbo ọkọ̀ bá ojú wọn sì kọ̀ kó wọlé kan lẹ̀ ni. Èmi lè tí wọ́n kọ́ yọ dynamite. Wọ́n máa yọ dynamite wọ́n máa ti dáàbò lẹ̀. Tọ́mọ kéré wọ́n ṣe gbé òkàlẹ̀ ilé wọn fi sókè. Direct bullet direct. What is going on? People are security hour. That's all security. Let everybody go and be his own security. Everybody go and be your own security. Either you have it or you like it. Leave it there. No security. Also, kì í ṣòru inú ṣọ́ọ̀ṣì ilé ìjọsìn ẹ̀jọ̀ ṣé ìwọ ni kí ọgbẹ́ra kó wọlé ọ̀sìn Ọlọ́run àbọ́lọ́run yẹn tọ́ lọ́wọ́ wa ni sọ́lọ́run yẹn wá jẹ́ kó wù wá rùn ni ẹ̀wọ̀n yá níyà ẹ̀wọ̀n wọn lọ́mọ ẹ̀wọ̀n mú kéèké ló ṣe ń bọ̀ láti ìgbésí ayé wọn kí ni fún sọ̀rọ̀ ẹ̀yẹ kí wọ́n sọ̀rọ̀ how is going on tí wọ́n ṣẹlẹ̀ sọ̀rọ̀ ni tí ẹ̀lẹ́sọ̀ wọn ṣe ní àbẹ̀wò tí wọ́n ṣẹlẹ̀ sọ̀rọ̀ tí wọ́n ṣẹlẹ̀ sọ̀rọ̀ pé wà á gbọ́ta kò ní kẹ́ndìbò mọ́ ẹni ká nominate wa o that's it àdìfàwọ́ ẹ̀yọ̀ sókè what is going on now. àwọn tó wá ṣiṣẹ́ ìwọ́n tó mélòó. wa kàwé lè kà wọ́n lójú bọ̀ ẹni tí wọ́n ti máa gbá kó máa mú nọ́mbà ẹni máa gbóhùn bọ̀ ìbọn ò bá yes ẹni máa gbóhùn bọ̀ ìbọn ò bá ó kọ́ ṣeré tiẹ̀ wá ni mo ní ẹ wo ọ̀rẹ́ yìí náà kò fẹ́ kó dé bí mi nú we are now suffering and smiling fellas already said we are not in it now yes. a gbọ́ pé ọ̀nà fẹ́ǹsì yẹn náà gbà wá fẹ́ǹsì àwọn olókun ẹ̀. kì í ṣe fọ́ọ̀sì nìkan náà gbà wá nìkan wọ́n bá géètì wọlé wọ́n lé ambush ni tí wọ́n lé ambush ni wọ́n lè wọlé wọ́n lè penetrate what is going on kí ni túmọ̀ owó tí wọ́n sọ fún security fún ilé town okay look hello ẹ má bínú look at the palace there palace lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí ṣé kábíyèsí kan tẹ̀ tó tẹ̀ save by kábíyèsí wa tó tẹ̀ save sí. gẹ́gẹ́ bí nǹkan tẹ rí bí èèyàn mélòó ló bá ìṣẹ̀lẹ̀ lọ báyìí. níbo àwọn kan sọ pé èèyàn wọ́n tóbi mélòó. àwọn tó gbà tó bá lọ ẹ̀mí ṣẹlẹ̀ ẹ wò sẹ́rí àwọn àgbàlagbà tó lè ti dàgbà rí ẹ̀ àánú wọn ṣe mí díẹ̀ òkú ẹ̀bà ni wọ́n yẹn òkú ẹ̀bà sílẹ̀ wọn yẹn àwọn ọmọ kékeré kan tó ṣe bọ́ ń gbèsè ayé wọn ẹ wò sẹ́rí mo rí ọmọ kan ọmọ tí mò ń fi ọwọ́ ẹ̀ mú sọdá lọ sí skul tí mo gbé cross lọ sí skul mo rí òkú ẹ̀ lẹ́lẹ́kan sí i as in oh God chief man look at him I'm sweating push it
ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o lẹ́nu àwọn èèyàn tó ń gbé ìlú Ọ̀wọ̀ níbi tá a wà yìí níbi tí ìṣẹ̀lẹ̀ láabi kan ti ṣẹlẹ̀ ní àárọ̀ ọjọ́ àìkú lè ní ibẹ̀ náà ni a wà yìí gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ fún wa wọ́n ní pé ọ̀pọ̀ ẹ̀mí ni ó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ oríṣiríṣi nọ́mbà ayé èèyàn tó kú ni wọ́n ti ń sọ fún wa àmọ́ a kò tí ì lè sọ èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ níwájú lọ́run níbi tí èèyàn pọ̀ sí òkú obìnrin kan wà ń bẹ̀ àmọ́ a ò lè fi òkú náà a ò lè fi àwòrán òkú a lè fi hàn yín nítorí gẹ́gẹ́ bí ohun tí a rí ṣáájú ẹlòmíì ọpọlọ orí ẹ̀ ó ti fọ́ sílẹ̀ ẹlòmíì ẹsẹ̀ ti kán a ó gbìyànjú báyìí láti rí àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ lójú wọn láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò kí wọ́n lè bá a sọ ohun tó ju wọn tó nípa ìṣẹ̀lẹ̀ yìí. Catholic Church tó wà ní agbègbè ọ̀wálúwà ní ìlú Ọ̀wọ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ òun náà ni a wà níbi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀ tẹ́ bá wọn wájú ẹ máa rí ọkọ̀ àwọn ọmọ ogun náà àwọn náà ti débí báyìí a ó gbìyànjú láti bá èèyàn bíi méjì mẹ́ta sọ̀rọ̀ tí wọ́n jẹ́ lára àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ lójú wọn ẹ̀gbọ́n ṣẹlẹ̀ bá wa sọ̀rọ̀. èmi gan mi ò sí bí láti ẹ̀kan náà ló ṣe ń bọ̀ náà ni wọ́n fẹ́ explain pé nǹkan kan ṣẹlẹ̀ nígbà yìí ìbọn yìnbọn bọ̀ wọ́n yẹ dynamite ó parí nǹkan tá a tún rí nìyẹn. kódà ẹ ṣe òkú ẹnìkan ni wọ́n ń gbé sínú ọkọ̀ iléeṣẹ́ ọmọ ogun yìí oríṣiríṣi àwòrán ni a ti rí ń bí ṣùgbọ́n a ò lè fi àwòrán náà a ò lè fi hàn yín. oríṣiríṣi ni a ti rí ń bí àmọ́ a ò lè fi àwọn àwòrán náà a ò lè fi wọ́n hàn yín. a ó gbìyànjú báyìí láti bá Reverend Father tó jẹ́ àlùfáà lórí ìjọ yìí tó ti ṣẹlẹ̀ a ó gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ bí àwọn máa lè bá wa sọ̀rọ̀ báyìí. Father. Ẹ káàárọ̀ ẹ bá dárúkọ ní fáwọn tó ń wò yín. Orúkọ mi ni Father Andrew Abayomi. tó bá ṣe ní pé káwọn èèyàn máa lọ la bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé ìbọn dynamite lóríṣiríṣi so àṣà ni pé káwọn èèyàn sá wọnú church àtìlẹ̀kùn then ṣe mọ̀ pé àwọn èèyàn kan máa fẹ́ try àti lọ náà so ìgbà tí ó pẹ́ nǹkan tí mo sọ yìí just 5 minutes 10 minutes not just 20 minutes we were just logged in so at a point a gbọ́ pé wọ́n ti lọ so from there la ṣe wá jáde tá à ń kó àwọn ènìyàn lọ sí hospitals àwọn hospitals ìwọ̀nyẹn ti kún St. Louis àti FMC. kódà ẹ ṣe a ti máa padà wá báyìí láti bá yín nǹkan tó ṣẹlẹ̀ ń bí lẹ́nu àwọn òbí ẹ lè ṣàlàyé fún wa ní kíkún nǹkan tó ṣẹlẹ̀ ń bí láàárọ̀ yìí. ó jẹ́ ìbànújẹ́ fún wa gbogbo ní nǹkan tá a gbogbo tá a rí láàárọ̀ yìí and mo dẹ̀ fẹ́ sọ wípé ìjọba ní jókòó kákan lajú wálẹ̀ kírú nǹkan báyìí kó dẹ̀ lọ gbé ẹ wo inú church àwọn èèyàn àwọn innocent people wọ́n wá láti wá sin Ọlọ́run wọn èyí kọ́ níjọ ìtura àti láéláé ni wọ́n dẹ̀ wọ bí wọ́n dẹ̀ ju nǹkan tá à ń pè ní dynamite bomb ẹ wo òkú tó lọ nílẹ̀ ẹ̀lẹ̀ kò ṣeé kà mo ti dé bí a ti ń ka òkú a ti ń gbé òkú látàárọ̀ ẹ jọ̀ọ́ mo kàn fẹ́ gbé àwọn èèyàn wa pé àwọn security operatives wa wọ́n ti dé àwọn army gómìnà ti rán wọn wá gbogbo nsìn wọ́n ti wà ń bí Akérédolú ti ní pé all the security operatives kan ṣọ́ gbogbo church yìí so that kò ní sí irú nǹkan báyìí kó tún ṣẹlẹ̀ mọ́ ẹ jọ̀ọ́ bá wa bí àwọn èèyàn wa pé kọ́ni sùúrù government is on top of the situation wọ́n máa take law into their hands kọ́ni sùúrù gbogbo àwọn tó pa iṣẹ́ burúkú yìí ìjọba máa mú wọn and ìdájọ́ dẹ̀ máa wà fún gbogbo wọn wọn ò lè ṣe gbé torí òkú yìí ti pọ̀ jù àti ìrẹ̀lẹ̀ rẹ̀ wọnú church ẹ wo ẹ̀jẹ̀ ẹ wo innocent life tó kọ̀ pa lásán láì ṣẹ̀ àmọ́ ìdí àwọn tó ṣe nǹkan yìí a máa wá wọn lọ we will look for them government will look for them a dẹ̀ máa mú wọn a dẹ̀ máa bring them to justice. ẹ bá dárúkọ yín àti kò tẹ́lẹ̀. èmi ni honourable Sáyé Adáko èmi ni secretary of local government. bọ́dà ẹ ṣe àwọn kan sọ pé òkú bíi 25 bíi àwọn méjì ló bá ìṣẹ̀lẹ̀ lọ tẹ́ rí ni o. ẹ jọ ẹ̀ka tó lè mọ̀ torí ńgbà tí èmi débi òkú pọ̀ nílẹ̀ a dẹ̀ tún kó àwọn kan lọ sí mọ́ṣúárì so ó dìgbà tá a bá àṣàtì gbogbo ẹ̀ ká tó mọ iye number of òkú tó kú. ó tọ́ àwọn èèyàn kọ́ lọ mọ́ṣúárì. èmi kọ́ mo kó wọn lọ èmi ṣe fẹ́ lọ mọ́ṣúárì sí kí n lọ wo nǹkan tí mo lè kà mo ṣe fẹ́ lọ mọ́ṣúárì sí n bá dé máa amòye àwọn tó ó dà ẹ ṣeun sà ẹ bá dárúkọ ẹ ṣe orúkọ mi ni Ògúnmọ́láwá Matthew Adéwálé
èmi ni alága àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ondo èyí tí a mọ̀ sí National Council of Nigeria. Mo tún wá lọ́jọ́ mọ bíbí ìlú Ọ̀wọ̀ bí mo ṣe gbọ́ pé ìṣẹ̀lẹ̀ mo sáré wá síbí mo dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ pé it's a slap on us, sorry to use that English. Àdírú eléyìí ní ìlú Ọ̀wọ̀ kò dẹ̀ kó ṣẹlẹ̀ rúbí tá a ti lọ́ba ta ní òfin tá a ti ní gómìnà pé a fẹ́ kí gómìnà kó rí gẹ́gẹ́ bí pé eléyìí kì í ṣe sí àwa àwọn náà fi gómìnà náà fi dá lóró. So a dẹ̀ wá rí pé ìkan gẹ́gẹ́ bí ọ̀dọ́ mo fẹ́ sọ pé tó ṣẹlẹ̀ yìí we look at it pé ó tó àpọ̀fọ́ láti gbéra dì àwa náà a fẹ́ dìde àwa náà a fẹ́ jẹ́ aláàbò ara wa gómìnà gbìyànjú gọ́ọ̀mẹ̀ntì generally wọ́n gbìyànjú wọ́n ṣe oríṣiríṣi kan àwa náà fẹ́ dìde gẹ́gẹ́ bí ọ̀dọ́ mo dẹ̀ fẹ́ kí ìjọba rí wa kókó tá a bá ṣe a ò ọ̀dà máìtì agbára ìjọba wọ́n ti gbìyànjú tiwọn àwọn ọlọ́pàá tó dé sí báyìí tọ́bẹ̀ sí yìnbọn tó láwọn ọ̀dànù how many hours but wọ́n ṣiṣẹ́ pọ̀ sí pé jẹ́ kí wọ́n bí sí ibi kan pọ̀ nbá kọ́ rọra kọ́ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀ àtọlọ́pàá àti civilian èyí tó wà ń sin báyìí àwọn family mẹ́wàá wà lára wọn tó ṣẹlẹ̀ sí because ọmọ wọn wà lára wọn Igbo wà lára wọn ó pọ̀ sí kọ́ra Hausa náà tó ti tẹ̀mí ẹ ti lọ we are talking about Nigeria we are not talking about religion truly truly ìjọ ni wọ́n dojú kọ tá a bá jọ dé gẹ́gẹ́ bí ẹlẹ́sìn méjèèjì bíi mùsùlùmí àti kìrìsìtẹ́nì kájọ dìde ó lè dọ̀la kọ́ attack mọ́ọ̀sì o so màá fẹ́ kí gbogbo akárí ká máa dìde gẹ́gẹ́ bí secretary local government tó ti sọ níjọba máa wá wọn ìjọba lè dá nìkan wá wọn ta níjọba àwa níjọba bẹ́ẹ̀ni àwa níjọba. nínú èròǹgbà yín àwọn olóṣèṣẹ́ gẹ́gẹ́ mi ìsínbìgbà tó ṣẹlẹ̀ pọ̀ nǹkan tí mo gbọ́ ni pé wọ́n ní àwọn Fúlàní ni wọ́n pè é torí àwọn tó rí wọn àrí wọn láwọn Fúlàní ló ṣiṣẹ́ yẹn kọ́kàn wọlé wọ́n ju bọ́ọ̀bù náà pé bọ́ọ̀bù mo bìlí pé dynamite pọ̀ tí nǹkan tí èèyàn ẹnu mọ̀ nìyẹn wọ́n náà dẹ̀ ti gbé àlùfáà wọn lọ báyìí tí orílẹ̀-èdè tó ní ọba orílẹ̀-èdè tó ní president mi ì morúkọ ẹ̀ torí mo ṣe ẹ̀dẹ́ ni ó kì wọ́n gbé ok a ní ọ̀dọ́ kan bíi tó jẹ́ pé ó ní òṣèlè lójú ni wọ́n gbé ọ̀bọ̀ ó kàn pa wọn yàn ìgbà tí mo dé bí tó bá ní máa ka òkú ní méjì mẹ́ta mo rí more than 20 yàtọ̀ tó ti kó lọ lójú mi sinọ́dà tó ti kó àwọn yàn lọ we will go to mortuary tó bá mo kàn orúkọ àlọ́ jẹ́ pé àwọn lọ́ọ́ sìnkú wọn fúnra wọn ara kan náà tí mo fẹ́ ká ṣe ni pé màá bẹ̀bẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n ní emergency agency kó wà ní gbogbo local government ó ti ṣẹlẹ̀ náà more than 1 hour sí 2 hours oníkàlùkù ń gbòkú ẹ̀ báwo la ṣe fẹ́ àkáǹtì oyè èèyàn tí wọ́n pa báyìí so akọ̀rọ̀ wa ẹjọ́ ẹ bá sọ gbogbo àgbáyé pé Ọ̀wọ̀ a kì í jagun a kì í fa wàhálà bọ̀ eléyìí a níjà o a máa bẹ ìjọba kó bá wa dá sí. ó dà ẹ ṣe a gbọ́ pé ọ̀rọ̀ yìí pé ó ṣojú yín ẹ ṣàlàyé ní kíkún ohun tójú yín tó láàárọ̀ ẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀. èmi ò ṣèṣe ibà inú kólé mi ti ṣèṣe èmi jẹ ní youth secretary àwa ṣe youth meeting ní ibà ṣé mo ṣe dé wọ́n ń ṣèṣe lọ́wọ́ mo wá jókòó sí orí pípẹ́ ìpínlẹ̀ mo jókòó mo gbọ́ wọ́n yìnbọn àwọn ọmọ pẹ́ṣẹ́ àwọn turkeys àbí àwọn ọmọ ìlú bí mo ṣe máa wo ìyànbọ̀bọ̀ tó ta ice cream orí tí wọ́n yìnbọn sí wọ́n á rí wọ́n ṣàwọlé àwọn méjì wọ́n ṣe wọlé ní wá sá gba pẹ̀pẹ́ nígbà wọ́n wọ́n sì wọ́n wọ ní ṣọ́ọ̀ṣì wọ́n rẹ̀ ti ń yìnbọn wọ́n ti di dynamite. ó dà a gbọ́ pé wọ́n yin bọ́ǹbù àbí dynamite ibo náà fi fọ́. nínú ṣọ́ọ̀ṣì. nínú ṣọ́ọ̀ṣì náà láàrin àwọn èèyàn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣé ìsìn ń lọ lọ́wọ́ ni àbí lẹ́yìn ìsìn ni. bí fádà yìí fẹ́ ṣe parí sí ó ní àti parí mísà ẹ máa lọ ní àlàáfíà pàṣẹ gbọ́ nìyẹn. wọ́n ní wọ́n gbé àlùfáà kan lọ. ẹ̀wọ̀n sí àlùfáà náà gbé lọ àlùfáà tó ṣèṣin àjọ gbé wọn lẹ́fẹ̀ẹ́ sí èmi náà mo drive wọn padà wá. ṣáà náà farapa ni. bẹ́ẹ̀ farapa. àlùfáà mélòó wà lórí ìjọ yìí. àlùfáà mẹ́ta. ẹ bá dárúkọ ìjọ tá wáyé àti àdúgbò yìí. St. Francis Xavier Baptist Church Ọ̀wálówà ọ̀wọ̀. ẹ ṣeun. náà ni ẹgbọ́n ẹ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ yìí tí ó ṣojú wọn a ṣì wà níbí ṣùgbọ́n tẹ́ bá wo ọ̀kan ẹ máa rí ibi tí àwọn ọ̀pọ̀ èrò níbi tí wọ́n wà àwọn ọmọ ogun àwọn sójà àwọn ló wà ń bẹ̀ níbi tí wọ́n ti wá láti wá kó òkú àwọn kan nínú ilé ìjọsìn gẹ́gẹ́ bí ohun tí a fojú tó níbí ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ló wà nílẹ̀ bákan náà ni àwọn òkú kan wọ́n sùn nínú ilé ìjọsìn yìí tí a wà níwájú rẹ̀ yìí àmọ́ àwọn sójà àwọn ti ń gbìyànjú láti kó àwọn òkú náà lọ bákan náà ni a gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Ondo ìyẹn Rotimi Akeredolu wípé ó ti rán àwọn aṣojú rẹ̀ wá síbí ṣùgbọ́n a ò tí ì rí wọn bá sọ̀rọ̀ bákan náà ni a gbọ́ wípé gómìnà náà wípé. Alex lorúkọ mi Alex Michael.
ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ohun tó ṣẹlẹ̀ lánàá àbí ohun tó ju yín tó ní St. Francis Catholic Church lọ́wọ́. St. Francis was a terrible incident. Be mass she talked immediately after the last prayer. The people were coming out by Shigbo, Heroin Bonnie. Then we even thought maybe it's like gangsters moving the town, but unknown to us, the shooting was just coming to the church, shooting bomb. Shooting yes, only bomb, and even including bomb at the up. So even the altar everywhere was destroyed. Everybody just came in on only boss everybody. Anybody to only bossy. Fortunately, Mokon, Lori of Femo Best Mobossy, Aaron Pew, belong on me. Lórí ọ̀tá. Within the church. Within the church. So, SME one time. Because anybody is horrible, and don't even get to money. That was when they shot me. Even the guy that sat beside me, Mokpa, a lot of people was killed. It was a terrible experience. Along Nigoloye. So ibi tó sápamọ́ sí ìbẹ̀lẹ̀ ń gbà escape. Ibẹ̀ mo gba escape tí wọ́n gba ẹ̀mí mi. Bọ̀dà ẹ̀ṣẹ̀ ọba ẹ̀gbọ́n sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ sọ. Sà ẹ̀dúrà. Ẹ bá dárúkọ yín fún àwọn tó ń wò. Orúkọ mi ni John Nwovu ni orúkọ mi jẹ́. Kó tó ṣẹlẹ̀ lánàá ni pé a wà ní church. Ìgbà tí pásítọ̀ wa àdúrà kẹ́yìn ká tó jáde ní ìsìn àná, a gbọ́ ìgbà tí ìbá ń dún láti wọnú church àti entrance church. Èmi mo wá rò pé kí ni wọ́n ṣe tí wọ́n yẹ ṣe knockout ni wọ́n yàn ní. Within 2 seconds wákàtí mélòó wọ́n tún wọnú church gan ibi tá lọ sá pamọ́ gan. Ẹnìkan nínú àwọn tó wà attack wa yẹn wọ́n ju bọ́ǹbù yẹn sí sílì mbélé gbogbo sílì yẹn ó wá sink sí wa lórí ibi tá farapamọ́ sí. Then lẹ́yìn yẹn ó tún wá ó gbìbá sílẹ̀ ibi tá wà yẹn tó jẹ́ pé one of our choir master ìbá yẹn ń bà ní ẹ̀gbẹ́ bíbá tó jẹ́ pé àti ìmàbọ̀ ti kú báyìí látànà yẹn. So ó ṣe ní láàánú sà ó ṣe ní láàánú. Àwọn tó wá ṣiṣẹ́ ibi wọ́n tó bí mélòó tẹ̀ rí. ẹni tó wá sí wá bọ̀m̀bọ̀ ọ̀tà yẹn ni mo rí because ibi táwa yẹn afárapamọ́ kó máa mà pé àwa ń bẹ̀ because tó ń bá gèètì wa ń bẹ̀ wọ́n lè fi bọ̀m̀bù síbẹ̀ yẹn. Ìgbà tó ń ṣiṣẹ́ yẹn ṣé wọ́n bára wọn sọ̀rọ̀ ṣé wọ́n communicate èdè wo náà sọ. Èmi ò gbọ́n kankan tí wọ́n sọ but ìgbà tẹ́niyẹn wọlé ìgbà ti escape door church yẹn wọlé mo rí pé ó gbé nǹkan lẹ̀ bóyá nǹkan àwọn èèyàn tó jábọ́ ló ń pìk yẹn kó ṣẹ̀ṣẹ̀ rìn wá síbi ọ̀tà yẹn ìfìǹkà àwọn tí mo rí pé gan tí wọ́n fẹ́ ṣàjẹrẹ wọn ó tún pa wọ́n gan ni ó tún pa wọ́n gan kó tún dà pé wọ́n á bọ̀m bíbẹ̀ yẹn nǹkan tí mo rí lánàá sà títí máa fi kú èrò yẹn mi ò rò pé èrò yẹn ó lè kúrò lọ́kọ̀ mi ò kọ́ sí mi ò tí ì rí nǹkan bẹ́ẹ̀ yẹn dúró. Báwo lẹ́yìn ṣe escape? Nǹkan tó ṣe àwa escape ni pé ibi tí àwọn akọrin máa kó aṣọ wá sí tó akọrin ní main church ibi nìkan brother ẹ̀dá akọrin níbi kò kọrin lánàá yẹn so ibi táwa ń kó nǹkan wá sí ibẹ̀ lásán pamọ́ sí tí mo sọ fún mi pé ìgbà tó ju bọ́ǹbù yẹn sílì tó wà ń bẹ̀ yẹn ó wá bù wá mọ́lẹ̀ ibi tí aṣapamọ́ sí yẹn tí wọn ò rí wa pa because tẹ́lẹ̀ yẹn bá rí pé àwọn èèyàn sùn wà ń bẹ̀ wọ́n wọnú church kí n ṣe pé wọ́n yìn báyìí láti ásàdì wọ́n wọnú church gidigidi yes of course kí n ṣe pé bóyá wọ́n súnmọ́ wọn ò súnmọ́ wọ́n tẹ̀lé wá wọnú church kódà wọ́n tún wà ní the entrance tó jẹ́ pé ẹni tó bá fẹ́ sájàde wàá tún gèètì ẹ̀ níbọ̀ bẹ́ẹ̀ fẹ́ kẹ́ wòrí fèsì wàá tún já ẹ wàá tún fìbá já ẹ sílẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó kù ń ṣe pé. But àwọn wọlé rẹ̀ kó wọ́n á ṣiṣẹ́ bí.
ẹ̀sà kò yé wa o kọjá mọ̀ pé àwọn tó wá jíṣẹ́ ibi yìí ọ̀tá ọlọ́run ni wọ́n àwa fúnra wa àmórúkọ wọn àmábi wọn ti wá torí ṣọ́ọ̀ṣì láwà àmọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́ dé bá wa láǹdé jù. ẹ bá dárúkọ yín. orúkọ mi ni John nwofun ni mo jẹ́. ọmọ olúwo ní. ọmọ Ebonyi state ni mí. Ebonyi state ṣùgbọ́n ó tó ọdún mélòó tẹ́tí ń gbé ní Ọ̀wọ̀. Ó ju 30 years mo ti wà ní Ọ̀wọ̀. ọdún 13 lẹ ti ń gbé ìlú Ọ̀wọ̀. Yes. ọdún wọn lẹ darapọ̀ mọ́ ìjọ St. Francis. kété tí mo dé ní ìlú Ọ̀wọ̀ láti ìlú mi mo ti ń wà ní ìjọ yẹn mo tún dá pé mo dé ìlú Ọ̀wọ̀ mo tún lọ church bẹ́ẹ̀ yẹn. tó túmọ̀ sí pé ó ti ju ọdún 10 tẹ́tí ń gbé Ọ̀wọ̀ ó dẹ̀ ti ju ọdún 10 tẹ́tí ń lọ sí ìjọ. Of course sir. ṣe rí orúkọ báyìí rí. mi ò tí ì rú nǹkan bẹ́ẹ̀ rí o. Ọlọ́run á bá wa dáwọ́ bí dúró sá. Àmín sà. ṣó tún ní àwọn kọ́mí ìtẹ́fẹ́ sọ fún wa nípa ìṣẹ̀lẹ̀ tá àti ìbéèrè lọ́wọ́ yín. nǹkan tó yẹ kí n sọ ni pé mo là lọ́ọ̀kọ́ concern nǹkan tó ṣẹlẹ̀ but mo wá sọ fún pásítọ̀ wa pé aládémọ́lá àjàmùnà kí ni àwọn ìjà lọ a wà ní church yẹn gógógó ìjà lọ yẹn wá ní in large number wọ́n á ń bá àwọn èèyàn jà wọ́n sá káàkiri èmi mo wá sá jáde sínú ibi ẹnu gate mo wá rí márùn kan tó dúró síbẹ̀ yẹn mo wá sọ gbà rí gbà àwọn èèyàn sá káàkiri kí lè ń ṣe ń bí báyìí mo wá sá kọjá máa yẹn lọ mo wá sọ fún pásítọ̀ pé ẹ wo irú àlá tí mo lá o mo wá fún mi láàdúrà kí n lọ gbàdúrà pé nǹkan bàbá mo tún lọ gbàdúrà kò tí ì pẹ́ o tí mo wá sọ̀rọ̀ yín kí nǹkan ìwà ṣẹlẹ̀ yìí. ìfowópamọ́ tẹ̀ ń sọ ni pé ẹ ti lálàá rí ìṣẹ̀lẹ̀ yìí kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. of course exactly bí mo ṣe rí ní àlá yẹn bẹ́ẹ̀ náà ni ló ṣe rí because ìjà ni àwọn kíní yẹn ìjà lọ ìjà ni very good bó ṣe rí náà ni sà. ó dáa sà Ọlọ́run jẹ́ ká rí bẹ́ẹ̀ mọ́. Àmín sà. ẹ ṣeun. èrò tó ń lọ sókè òkun ẹ̀yìn dà. ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. ọpẹ́ o. ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́ ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù ó fẹ́ lọ kàwé lókè òkun iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀ ẹ lè pe 09055052472 ẹ sì lè tí àtẹ̀ránṣẹ́ sórí +639174163 wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ẹ lè kàn sí www.excellenttravels.com.ph Force Excellent Able Travels and Tours Limited ìrìn àjò dìrọ̀. ẹ máa káàbọ̀ padà béèyàn bá jorí àwọn yóò sunkún pẹ̀lú pé àtúnṣe òbí táwọn òkú wà ní o béèyàn bá débẹ̀ tó bá fojú ara ẹ̀ rí tàbí tó bá ráwọn fọ́tò tàbí fídíò àwọn tí wọ́n kú odindi ẹbí kan wà bàbá ìyá àtàwọn ọmọ ẹ̀ méjèèjì lẹ́yìn òsọ́kà ni gọ́fúnà Akérédolú ni wọ́n kò l'Àbújá làwọn náà wá síbẹ̀ lánàá bákan náà aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún ìyàlẹ́nu fún ìgbà àkọ́kọ́ látijọ́ tírú nǹkan báyìí ti ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá ó yani lẹ́nu aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà wà ńbẹ̀ àwọn náà wọ́n wá wo kí ló ṣẹlẹ̀ kódà wọ́n tó ṣèlérí pàápàá páwọn àfáwọn èèyàn ní 50 million wọ́n ti ṣe máa ń fún wọn ní nọ́ọ̀tì tẹ́lẹ̀ wọ́n lọ́pọ̀ sún kan ìsàlẹ̀ lọ́tẹ̀ yìí ní ilẹ̀ Yorùbá lọ́tẹ̀ yìí pétò ẹ̀yin Yorùbá o ẹ fọkànbalẹ̀ ẹ̀yin ló kàn o á fún ẹ̀yin náà ní 50 million lọ́tẹ̀ yìí ní tó ṣẹlẹ̀ yìí ẹjá wo báwọn méjèèjì ń tọ́ wí àti bọ́n ṣe débẹ̀ àti Bọ́lá Ahmed Tinubu o àti gọ́fúnà Rótìmí Akérédolú ẹjá wo bọ́n ṣe ṣọ̀hún sí. Tragic event, horrific.
I don't want to talk about what we see or what we hear happens in America. What has happened here is a child's play. What we have in America is a child's play to what has happened there. From information from the security agencies, this has the most dastardly act that can ever happen in any society. That it happened in a church, to say the least, is most condemnable. I had to leave Abuja immediately to be here because this is so important. I feel terribly grieved. They didn't hear you. They can't hear you. Sir, this is the Reverend Father himself. Oh, This is the Reverend Father himself. okay. Pray to God Almighty, give you Mama, please adjust. Since Mama. many people have been sending something to George from renovation of this thing and rehabilitation of those who might have got injured or those films. We do that. We to pray and God will prevent this. Whatever we can push through the government for the further investigation and apprehension, we will do it. God will console all of you. Thank you, Baba. Thank you, Baba. Thank you, Baba. Aṣíwájú, kí ni ọ̀rọ̀ yín fáwọn ọmọ ìlú Ọ̀wọ̀ lásìkò yìí? Lásìkò yìí, kò ju pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run. Àkàntán láti gbàmádùúrà nìkan má rí irú ẹ̀ mọ́. Ẹni tí ó dẹ̀ sọ ẹ̀mí tó pàdánù ẹbí Ọlọ́run á dúró tì wọ́n á dùn wọ́n nínú. Ẹnikẹ́ni tó bá ní information ní àsìkò yìí lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má bẹ̀rù kó má mìíràn láti sọ fún àwọn ọlọ́pàá àbí ládùúgbò wọn. Wọ́n ní nǹkan tá a tún máa fún wọn ní nǹkan pé ìfọ̀rọ̀tónilétí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀ mọ́ ni. Tẹ́ àrírí ni but ó ti happen. Ó ti ṣẹlẹ̀ náà. Àwọn la máa ti jọba lẹ́yìn láti pawọ́pọ̀ ká lè mú àwọn tí wọ́n ṣiṣẹ́ bí
èṣù ni wọ́n èṣù rẹ̀ ní ṣẹ́gun lórí wa ọlọ́run àgbà wa. a ti ń gbọ́ ń gbòòrò wọn nípa ẹ ti fún ìjọ yìí ní 50 million àti ní láwọn blọọkì kan lọ́sàn-án ìkẹ́ tó dé ń sìn àfẹ́ confam. òótọ́ nìyẹn ẹ pé màá fún wọn ní 50 million and 50 million fún àwọn tí wọ́n ṣòfò ẹ̀mí ẹni tí ọmọ ẹ̀ kú ni ẹni tí ìyá ẹ̀ kú ni ẹni tí ó farapa ni wọ́n fi ṣètọ́jú àwọn eléyìí tí church náà bá dẹ̀ tún lè ṣe nírànlọ́wọ́ wọ́n á ṣe òótọ́ ni ẹ̀. ẹ ṣe bọ. ó là ń gbọ́ yìí o bàbá ní àwọn fẹ́ fún ṣọ́ọ̀ṣì ní 50 million ìyẹn jagaba náà máa fún ṣọ́ọ̀ṣì 150 million àwọn dẹ̀ fún àwọn tí wọ́n pa àtàwọn ẹbí wọn àtọ́ ṣe léṣe a fún wọn ní 50 million at last ó kanlẹ̀ Yorùbá àbí ènìyàn sábà ṣe primary ẹ rántí yẹn àwọn delegate Ondo State wọ́n rántí yẹn pé ńgbà tí nǹkan ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ Jagaban náà lọ bẹ̀ o bó jẹ́ yẹn lásán wọ́n á lè dìbò primary fún ẹ wo ọ̀rọ̀ pèsè jẹ́ ó kù ní ikùn mi ṣùgbọ́n kò ṣe voice síta mo gbé mi èní ò ń ṣọjọ́ ọ̀rọ̀ ṣé bá ṣe máa wò ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ìgbò ilẹ̀ Yorùbá ilẹ̀ Haúsá kò ọ̀dọ̀ àwọn Haúsá tí wọ́n ní lọ́dọ̀ ara wọn àmọ́ ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá kí ni ká ti pè pàápàá jùlọ ilẹ̀ Yorùbá tàwa ẹ̀ tó kún àwájú ilẹ̀ Yorùbá yìí ẹ lè rí láàárọ̀ ẹ lè rí lọ́sàn-án ẹ lè rí lálẹ́ bẹ́ẹ̀ lọ ilé ìjọsìn ẹ dáràn bẹ́ẹ̀ wà nú ilé yín fúnra yín ẹ kú níwùsì ta kà lánàá a gbọ́ àwọn ẹbí kan tán láwọn hòtẹ́ẹ̀lì lọ́wọ́ nínú ilé wọn ní nínú ilé wọn ní gbàgbàgbà làwọn gbọ́bọn níta bàbá ló fẹ̀mí ẹ̀ dí ló fara ẹ̀ dí tó fi jẹ́ bàbá ni wọ́n pa wọ́n dẹ̀ kó àwọn ọmọ lọ of recent lọ́lọ́pàá ṣe ìráwọn ọmọ gbà padà must we continue like this tó ní nígbà tí ikọ̀ yóò kó àwọn nǹkan yóò ṣe gbọ́ lèmi ṣe ń bi àwọn tó jẹ́ olórí yẹn pé kò tí yín lójú ni èyí tó ń ṣẹlẹ̀ yìí ríro ni àbí kí ni ká pè láìpẹ́ yìí prelate Methodist Church wọ́n jí gbé láìpẹ́ yìí ó dà pé ilẹ̀ yíbo àbíbí kan ṣá láìpẹ́ yìí odindi prelate wọ́n lọ rìn àjò ní àwọn mẹ́jọ wọ́n ní méjì wà wájú méjì wà lẹ́yìn méjì lọ́tún méjì lósì ó di mélòó àwọn mẹ́jọ àwọn kan wá bá wọn àwọn yẹn dúró síwájú méjì wájú méjì lẹ́yìn ó di mẹ́rin méjì lọ́tún méjì lósì ó di gbogbo ní mọ́tò wa fẹ́ ságbà wọ́n dẹ̀ gbòdì di prelate yẹn lọ 100 million ni wọ́n fi gba bàbá yẹn lẹ̀ 100 million tó bá jẹ́ tí ò ní fún bàbá yẹn sọ̀rọ̀ kan bẹ̀ ó ní wọ́n fi ọ̀gbun kan hàn òun ọ̀gbun tí wọ́n máa ń pa àwọn èèyàn sí àwọn tó bá rẹ́dí láti cooperate àwọn tó bá ti rówó san wọ́n á pa wọ́n wájú wọn sínú ọ̀gbun nílùú tó lọ́ba tó níjòyè nílùú tẹ́ ẹ fẹ́ ká máa sọ pé wọ́n Nàìjíríà ìran kan dẹ̀ ló ń ṣe ìran wo ìran Fúlàní nobody is ready to even accuse them nobody is ready to arrest them wọ́n ti wá gbilẹ̀ wọ́n ti sọra wọn dọ́lọ́hun ní Nàìjíríà débi pé kò sẹ́ńtì bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ jù gan wọ́n arrest yìí kí ni Ìgbòho sọ kí ló ṣe kò ṣẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣe gọ́fìmẹ̀ntì ju kó fèsì Fúlàní lọ that's the ẹ̀ṣẹ̀ tó jẹ́ nìyẹn nítorí bó ti jẹ́ Fúlàní ló fèsì ní wàhálà ṣe débà so are you telling us that ká allow Fúlàní kí wọ́n máa pa wá ní gbèjègbèjọ bó ṣe ń ṣe yìí ká dẹ̀ máa wò
when you government you are not ready to do anything about it. Ẹ ṣetán láti ṣe ìkankan lé lórí. Àwọn tó kú ìtẹ́ ìbáṣọ́ra egbò bá yá á kàn lọ bẹ́ẹ̀ náà tá a tún ní gbọ́ kankan mọ́ as usual. Àbíjọ́ wo la ti wá gbọ́ pé lórí tẹ́lẹ̀ o àwọn tẹ́rí tá a kójọ yìí o Fúlàní ni wọ́n, àwọn ni wọ́n lọ pààyàn ní kinní kan. Ó ti jọ́ mélòó tá a ti rí bẹ́ẹ̀. Lẹ́yìn kí wọ́n gbé èèyàn kan tó máa sọ fún yín pé ẹ jẹ́ yá lọ sanwó tẹ́ bá ní ìdèyàn yín. Wọ́n gbé ọlọ́pàá kan láìpẹ́ yìí ládùúgbò lẹ́ni tèmi mọ́ ẹ̀ tó súnmọ́ mi bíi pátá. Ọlọ́pàá ni wọ́n gbé wọ́n dẹ̀ dìmáàndì fún 5 million naira. Mo rò pé àwọn yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni torí ó yẹn owó tó kéré bẹ́ẹ̀ ẹni ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ló máa ń béèrè ìwé ẹ̀ bí 100 bí 200 náà máa ń béèrè bẹ̀tọ́ béèrè 5 million fáwọn méjì tó gbé inú mọ́sálásí ni wọ́n ti lọ gbé wọn inú mọ́sálásí. So ilé ìjọsìn gbọ́ ò sẹ́fù mọ́ ní last year àbí nǹkan la fi tàwọn ṣẹlẹ̀ tí wọ́n lọ kó níṣẹ̀lẹ̀ kì í ṣe kọ́kó wọn nìkan wọ́n tún rèpù wọn àwọn ọmọbìnrin olóbìnrin tí wọ́n disfàájì bẹ́ẹ̀ wọ́n ṣe 5 lábẹ́kúta ló ti ṣẹlẹ̀. So àti mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì kò síbi tó safe. Àwọn brọ́dà yẹn kí wọ́n group tán wọ́n dẹ̀ ṣe sùúrù pé káwọn kì í ṣáì wọ́n dẹ̀ wọlé lọ bá wọn tìmọ́tìmọ́ bọ́ ṣe wù wọ́n lọ nìyẹn. Ọlọ́pàá ní ìkejì tó wà nú àwọn méjì tó gbé nígbà ọlọ́pàá àwọn òbíṣẹ́ wọn wà débẹ̀ ọ̀tẹ̀ tún fẹ́ kó bá wọn. Ẹ má pè wọn ẹ má gbé kọ́ wọn mọ́tò bá ti pè yìí ẹ má wọlé àṣẹ nǹkan kan lé wọn ṣe nǹkan kan lé o. Àfìgbà táwọn brothers yẹn san owó tí wọ́n san ransom tí wọ́n náà fẹ́ gbà almost 1.8 million 1.5 àbí 2 million ni wọ́n gbà lọ́wọ́ brothers yẹn kọ́ tó release àwọn méjèèjì. Ọlọ́pàá did nothing. It will get to a stage where wọ́n máa advise yìí pé ẹ jẹ́ lọ san ransom tán béèrè ẹ jẹ́ lọ san owó tán béèrè. Ṣó ti dàrú mọ́ wọn lójú ni ìdí ìrètí Yorùbá láwọn fẹ́ lọ tó bá kéré nísìn àtòpin tó bá kéré ojú akáwa ojú akálẹ̀ oníkálukú á lè gbẹ́rù ẹ̀ ọlọ́mú á lè dọ́mù yẹn gbé. Ẹ gbọ́rọ̀ lẹ́nu prílẹ̀tì yẹn kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ tó kọjá làákàyè ẹ̀dá. The man went through hell. Kí ni ká ti pe léyìí nílùú tó lọ́ba tó níjòyè? Are you telling me there is security in this country? Rárá o. Hell no. Bẹ́tí tó kọ àwọn tó wà ń bẹ̀ tó jó lórí wa bó ṣe máa dìbò 2023. Àwọn tó wá fẹ́ sọ lórí lé lórí òye mi nígbà tán bá pa gbogbo ọmọ ìlú tán. Má fi yínlẹ̀ pẹ̀lú prílẹ̀tì yẹn kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ láti bẹ̀rẹ̀ dópin gbogbo tójú ẹ̀ rí iye tí wọ́n sọ 100 million wọ́n máa wá tàn wá jẹ lóṣèlú a máa tàn wá jẹ wọ́n máa gbá wa sọ́tún gbá wa sósì wọ́n máa gbá wa kiri wọ́n ń tàn àwọn aráàlú jẹ. Ọlọ́run á ṣàánú wa tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá mi wẹ̀ ṣe ẹ jẹ́ fi yín lẹ̀ pẹ̀lú prílẹ̀tì yẹn kẹ́gbọ́n tí bàbá yẹn sọ lẹ́nu kéèyàn náà lè mọ̀ pé bàbá ẹni tóun máa fi kú tóun rí bẹ́ẹ̀ yẹn ò lè yes now trauma yẹn lẹ́lòmíì ló máa wà ní brain ẹ̀ tó máa fi kú ṣe bẹ́ẹ̀ gbọ́n tí máà tó witness tí tó ṣẹlẹ̀ ní church tá a sọ yìí tó witness ẹ̀gbọ́n tí bàbá yẹn tí máà yẹn sọ ó ní till I die ó ní I will never forget that scene. Ìtọ́jú ẹlòmíì rí lọ́dọ̀ àwọn Fúlàní yẹn kò ní gbàgbé tó máa fi kú tó ṣojú ẹ̀ pààyàn báyìí tó jẹ́ pọ́lọ́n ló yọ òun. Ẹ jẹ́ fi yílẹ̀ pẹ̀lú prílẹ̀tì yẹn kẹgbọ́n nǹkan tó sọ bá mi play ẹ̀.
Social media and thank you. What is the lamb? I want to brief Nigerians on the actual thing that happened because there has been some misinformation on the social media and on the regular media. What happened was that I went to Isuochi for the induction of the national officers of the Methodist Brigades. We arrived there on Saturday. On Sunday, we concluded the service. And in order to catch up with my flight, along with my chaplain, at 4:30, we took off by 2 to go to the airport, oblivious of the fact that kidnappers were waiting on the road. And as we were descending to Leiru, Leiru is in Abia State, these people came out from the bush. They divided themselves into 3 places. Some people were at the back, some people were at the center, those who shot, who fired at us. And there was another group in front. To make sure that we didn't run away, they fired shots at our vehicle. And eventually, they abducted us, 3 of us. The communication man of the church was able to escape. The driver was able to escape. They captured me. The Bishop of Owerri and my chaplain took us into the bush and were torturing us. In fact, it was in the process of that torture that I hit my right eye on a tree. And even when blood was flowing and it was soaking my handkerchief, they didn't feel like anything happened. Or they said that we should follow them, that they are not actually against Nigerian citizens, they are against the government, that the government is a bad government. They are Fulani boys, all the 8 are Fulani. That they are Fulani boys, and that if any day they see the president, they will chew him. He's their brother, that he has appointed them and disappointed Nigerians. They will chew him raw. Or any of his representatives, they will chew him raw. Well, I said, well, even though I'm part of government, but I'm a church man. I'm a man, Christian. I'm not a government officer. They said, okay, that is what has saved you. We would have killed you outrightly without asking for any ransom. But now that you're a church man, let's go. Let's go inside the bush. So we moved and moved and moved and trekked up to 15 kilometers. But I knew that it was from my area. I knew that we were rigmaroling and winding and winding and winding, going up, going down, going up. And eventually at 11 p.m., they said, okay, now we negotiate. Each of us will pay 50 million, and we're going to pay 150 million. I thought it was a joke. I said, we are going to pay 10 million. They said, what? What? Don't say that. They lifted up their knife to cut me. I said, please hold on. They said, we are not going to change. They are going to pay us 150 million.
eventually they said, okay, because you are father. And these boys are between 18, their leader is about 35 years. I told them, all of you are younger than my own daughter and even my son. You are younger than them. I'm supposed to be your father. I say, we know. That's why we are not very harsh with you. Otherwise, we would have been very harsh. One of them was the one understanding English. The other ones were spoken Fulani, not even Hausa. So they now say, okay, Oga, let us tell you what you will do. And then they have taken my Episcopal ring, because it's gold-plated. They have taken my wedding ring. They have taken this thing. They said, and they ransacked our bag and took all the money. They said, okay, do you know what you do? Pay us 100 million. It's not negotiable. If you talk, we shoot you, kill you, and forget about the money, and kidnap others. I said, okay, we will pay you 100 million. So they said, after some time, they said, where is the money? I said, this is Sunday night now. How can we get money this night? And you know that there's this seat at home in Igbo land. You can't afford the money now. Be patient till morning. We make contacts. Then we make contacts within and around Imo and Abia. Make contact from our SOC. My wife's line was not going, so I know she must have been very depressed and confused. So eventually I was able to get her. I told her my life, nothing has happened. I told my wife I'll be released, but it's a matter of time. And she told me she had already gathered people to pray. So they were praying. Now, at the time, they said, we are delaying them. My bishop of Owerri, they laid him on something. And somebody raised knife that they're going to cut off the head. Now, the blood will spill on me, and then I'll know they're serious. The other one pointed, but I said, don't kill. Is it money? We will raise the money for it. So, but the irony of it, what pained me most, was where they were situated. The soldiers, all of Fulani extraction, Nigerian soldiers, they were there at Loma Junction. And these boys were going behind them. Meanwhile, they kept their cows somewhere, numbering about 200, somewhere, down, with some people. And they're all together. People were taking care of the cows, but they were, parading us in the bush until finally they settled somewhere. They said, when are you bringing the money? I said, by 12 noon, I will call the people I contacted whether the money had been raised. And I called them. They are gathering the money, and they had it. They said I will use my phone to talk, that they can't use their phone. They don't want to be tracked. Because if they use their phone, the security forces will track them down. Then I used my phone. I negotiated. I told my people, they say we are raising money. Somebody mentioned we have raised 30 million. I said, SOC, please, any money in the office. Life is more important than money. Transfer it to a certain account. Let's pay them that 100 million. And eventually, by 3 p.m., they say, call your people. And I called them. The man that picked the phone said, we have raised 130 million. I said, please, give them 100 million. And the package, they said, their leader said, package the money. Their leader was born in Igbo land. So a boy from Sudan, but the parents had died. He was born in Igbo land. So he said he was born around Omai, Amuzu, where the father was a cow dealer, cow. The boy understood Igbo. When I was talking to Bishop Mark in Igbo, he said, "Are we working as you? It's not my Igbo. So stop talking Igbo here. Think we are joking with you? I'll beat you." So don't beat me, I'm an old man. So eventually, in fact, they pointed gun at us. We were in the middle as criminals. And they were pointing all their guns on us. And they said, if you involve security men, if you involve police or soldiers or DSS, we will kill you, because our life will be at risk. We kill you first,
He said, down there, once you did that, God, there are 7 decomposing bodies there. In fact, we cut off their head. They are there. So if you like, but we're receiving the order of killing the human beings. So they said, cooperate. So the man, the anchor man, I told him, what you may do, please talk to the man. The man said, go and buy 5 Ghana must go. Big ones. Put 20 million into 5. Bring it to somewhere. We'll come and take it. Then he said, that we should be here with 2. 2 of them, one was like this one. They pointed gun at us. They said, if the Oga said shoot, if we disappoint them, or if we account any bundle of the money and it's not up to 10 million, they will kill us. So they will count it 20 million into 5, and then they will tell them to release our phone. They say, Oga, where we don't want to release your phone is one more you want to hold your phone. They will use it to track us. So take your phone. Well, we were there. At the time, they said around 5:30, the youngest boy, who I think is younger brother to their commander, said, Oga, congratulations, you are free. You can go now. We have got our money, you can go. Let me show you the road. They took us to old road where they wrote welcome to Imo and the goodbye from Abia. You know, we share boundary, the old road to Isochi. Then they say, you know this road? I said, I don't know. I pretended because it's my village. Iube is my village. I said, I don't know the place. They say, follow this road. You get to somewhere. You see people there. So I followed the road. We followed the road through us until we saw people. But what pains me most is that these people told us that they are going to bring, after buying enough weapons, they'll bring all those that have been put in disarray or driven away from Zamfara, Katsina, Zambisa forest, that they are all coming to locate themselves in Igbo land, that there's no security in Igbo land, that they will come there and then they will deal with us. And that the young man was just flippant. Maybe he took some. He said, do you know Ibadan? Lagos Expressway. We are in all the bush there. We're everywhere there. We're also in the south. So we are waiting for the slightest signal. We will finish you people and take over this land. So they claim that Nigeria belongs to Fulani. They said that is why we are afraid of. You know, I've been talking about this open grazing and this Roga. They have a plan. They have a plan. And I accuse the soldiers who are not non-Christians. Some of them are Fulani. They are part of it. Well, they are shielding this man. You know, when our people wanted to comb the bush, the soldiers said, if you move a step, we finish you. Don't go there. So they know where the boys are. They know the location. And what they do is in the daytime, they use their cow to confuse people. Then after some time, the cow will go to rest and they take their gun and do the operation of kidnapping. Government should act decisively. They should act decisively. Otherwise, what is happening in the northern part of the country will be a child's play. So what will happen here? So government should sit up because the primary purpose of government is to secure life and property. Any government that has failed in that has failed woefully. And Nigeria is on a reverse gear. We are nosediving. We are nosediving. We don't have security. All the bush we went around, no soldier, no police, nothing. The people, were having a field there. And where they released us was, if they kidnap people along the Supato, they will parade them round, and there, when their parents, they are released from that particular spot. Those they arrest, they
eventually they bring them there to collect ransom. Those they kidnap along anywhere in the south, around the southeast. So they know that they are there. And I gave that. When I said to the guy, how do you collect this money? He said, don't worry. Once we are through with you, we will invite motorcyclists. They will come and there will be a truck. A truck will come to put the money in the truck. And that the people who paid them said that was exactly what happened. Immediately they came out from the bush. They told them they were monitoring whether there is police arm. They said, go up. Okay, come back, come this way. And then eventually they stopped. A truck came without number. So the boys will carry one Ghana must go who put in the truck until they took the 100,000. After they have counted it, 100 million, they said, okay, you can go. So that's how we came back. So the people have been saying, even some people, I don't know what they wanted to achieve, that I said. Why did they see me to say that it was IPOP that released me? Why did they see me? Why did I say IPOP? I didn't say IPOP. So I don't know, they were trying to bring in political and religious coloration. So what I know was that, in fact, when they were talking about kidnapping, I didn't know what it meant. For over 12, 13, 14, 15 hours, no food, nothing to drink, nothing to eat. And I was lying on the ground inside the bush, so, along with other people. If you want to urinate, you raise your hand. Sir, can I urinate? Okay, go there. Commandment, go there. If you want to go to toilet, you raise your hand. Yes, okay, go there. Don't come near. Go there. They'll send you 2 people to guard you. You come back. So that's the Nigeria we are in. And it's unfortunate. This is what exactly happened. And all the efforts that were made was by my church. You understand? Yes. Every effort made was by Methodist Church, Nigeria. Not police, not army, not government. No. It was Methodist Church, Nigeria that made all the contacts and all the efforts. And I want to use the opportunity to thank I didn't know that my members love me this way. The Methodist Church have so great love, stupendous love for their leader. And I knew that the prayers were going on in various locations everywhere. And this morning, when I opened my phone, I was receiving calls from Canada, from US, from UK, from Russia, from even Dubai, from Turkey, every part of the globe. And it was too much, so I had to switch off again. But if I start answering those calls, I will be having a headache. So that's what happened, really. I want the press to. ṣé ẹ gbọ́ báyìí Yorùbá ní ẹni tó lọ sí ojú ogun tó bọ̀ ló lè ròyìn ogun òun nìkan ló lè ròyìn tójú òun rí ṣé ẹni tó kú sójú ogun kò lè ròyìn ogun ẹ wo ojú bàbá yẹn bí wọ́n ṣe lu gbogbo ojú yẹn fọ́ ojú yẹn ti pọ́n wọ́n ti lù ú bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ ló jẹ́ kí n padà wá o mo ti sọ tẹ́lẹ̀ pé mo fẹ́ fi yín lẹ̀ pẹ̀lú fídíò yìí ni àmọ́ bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká dì mú ó ní àwọn Nàìjíríà Army ni wọ́n shield àwọn ẹni wọ́n ní kò sí ìrànlọ́wọ́ kan tó wá láti Nigeria government látọ̀dọ̀ ọlọ́pàá látọ̀dọ̀ army àbí látọ̀dọ̀ anybody wọ́n ní Methodist Church àwọn nìkan ló ṣe gbogbo wàhálà yẹn tí tán fi release àwọn wọ́n dẹ̀ gba ransom 100 million lọ́wọ́ wọn ìtò wá burú jù tó bani lẹ́rù jù tí bàbá yìí sọ ni pé ó láwọn Fúlàní ìsọ fáwọn pé ṣọmọ Lagos Ìbàdàn express road ó láwọn wà lọ́nà ọbẹ̀ o Fúlàní sọ bẹ́ẹ̀ pé in fact àwọn wà lọ́nà ọbẹ̀ ọdẹ wà south south àwọn wà káàkiri àwọn táwọn retí ni instruction kọ́kọ́ instruct àwọn pé ó yá o káwọn dẹ̀ blow gbogbo ìlú
kí wọ́n bẹ̀rẹ̀ sí ní operate definitely gbogbo ilẹ̀ Yorùbá làwọn ẹni ti wà káàkiri definitely gbogbo ilẹ̀ Yorùbá náà ti wà káàkiri what are we now saying? àwọn nǹkan tí mo fẹ́ ká dì mú ó nìyẹn o gbogbo ẹ̀yin tẹ́ ṣe sọ pé àwọn tí wọ́n call fún Yorùbá nation wọ́n sọ̀sọ̀kúsọ òun rèé o kí ni solution sí tó wà lẹ́yìn tí kì í bá ṣe pé kó ní kálukú kó dánmú yẹ gbé kí ni kó jẹ́ solution sí ń tàn fojú rí kí ni kó jẹ́ solution bí gbogbo èèyàn bá tiẹ̀ parọ́ ṣé irú ẹni tó wà nírú ipò yẹn lè parọ́ ẹ̀yin náà gbọ́ nǹkan ní bàbá yẹn tó sọ pé wọ́n sọ fóun kọ́ ẹ gbọ́ o gbogbo Ìbàdàn Lagos expressway làwọn wà o àfi tó ìyẹn ni pé bá tiẹ̀ ṣe ń gba bí lọ Ìbàdàn bá ṣe ń gbé kó lọ Ìbàdàn nǹkan àṣọ náà ló ń ṣọ́ wa anytime náà lè yọ sẹ́nibọ́dì wọ́n ní gbogbo yẹn làwọn wà gọ́fìmẹ̀ntì tó wá gbọ́ bẹ́ẹ̀ kí ló yẹ kán ṣe ṣebí ṣe ló yẹ kí wọ́n gbà wọ́n Air Force dìde kó jẹ́ gbogbo yẹn náà máa rumigate tó bá máa di gbogbo àwọn mísáì sílẹ̀ débi pàwọn tó bá wà nùpọ̀ yẹn á jáde wọn á dẹ̀ lè pa wọn dànù bẹ́ẹ̀ ti rọ́ tí wọ́n máa ṣe bẹ́ẹ̀ Nàìjíríà jà kàn ṣe bẹ́ẹ̀ kàn ṣe Fúlàní Ọlọ́run á ṣàánú wa o iṣẹ́ ńlá ni bàbá yìí jẹ́ that's why tí mo fi gbé wá pé ká gbọ́ ẹ wo bọ́n ṣe ṣojú bàbá yẹn ẹni bá lójú ogun tó bá bọ̀ ó kú oríire ni èmi ò rẹ́ anybody tó lọ sí lion den àwọn arábí yẹn lion den la máa pè ihò kìnìún ni tó máa lọ tó máa bọ̀ tí ò ní rí wọn wí pẹ̀lú àpálára ni ẹlòmíì wọ́n ṣó ẹnìkan kò ṣeé ṣònú program wọ́n fi ọ̀bẹ wọ́n fi ń la gbogbo ara ẹ̀ báyìí pé ó yá máa pa àwọn tó fẹ́ fún wa lówó máa pa àwọn èèyàn tó fẹ́ fún wa lówó Ọlọ́run rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa o Ọlọ́run rí yín ó ń wò yín á dẹ̀ san yín lẹ́san tó yẹ kó san yín oníyanṣẹ́ ọlọ́kàṣogbọ̀ ẹ̀tẹ́ bá àwọn gbòyìn ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ ṣé o ẹ tún já pàdé lọ́la. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, just tune to BGI TV. BGI TV, you're one in a million.